Ọ̀kan lára àwọn obìnrin tá a lè pè ní Akoninuabo lẹ́gbọ́n mi Adéọlá mi aya Ọlátúnjí. Ẹ pè kí n mo rí. Ṣé ẹ rí òkè tá à ń wò yìí? Òkè Ìlúkù o là ń pè ní ìlú Òfìkì. Òkè ọ̀hún jẹ́ òkè tó ga púpọ̀ torí pé igun mẹ́rin pàtàkì lónìí. Ẹ rí i pé ọkùnrin kò rè gan jókòó láàrin kan. Gbogbo ibi tí ọkùnrin ti jókòó yìí làwa gbà kọjá. Bí mo ṣe ń lọ bẹ́ẹ̀ làǹtí Adéọlá náà ń tẹ̀lé mi. Nígbà tá a dá àárín kan, alàgbà Ẹniọlá ikú lòpin ẹ̀dá Olẹ́wọ̀yún. Wọ́n ń ṣàlàyé nípa ìtàn tó rọ̀ mọ́ àárín kọ̀ọ̀kan nípa òkè náà. Ibi tá a wà yìí ló dàbí ibùdó láàrin ìpele kejì òkè náà sí ibi tí wọ́n pè ní inú, níbi tí àwọn obìnrin àti àwọn àgbà tí wọ́n wà. A ti wá wọ inú ibi tí àwọn obìnrin àti àwọn àgbà wọn tí wọn ò lè jagun nígbà náà tí wọ́n tẹ̀dó sí lórí òkè ọ̀hún. Ẹ rí i pé títí di àsìkò yìí náà sì ni igbó wà ńbẹ̀. Gbogbo igbó tẹ̀ wò orí àpáta náà ni wọ́n ti yọ. Àpẹẹrẹ àwọn ibi tí wọ́n ti ń dáná tí wọ́n ti ń dọ́gbọ́n ṣe oúnjẹ nígbà tí wọ́n wà lórí òkè yìí olè rí. Àwa tún wọnú lọ sí ibi tó jẹ́ ìpele kẹta àbí àpáta méjìlá àgbà. Lákọ̀ọ́kọ́ ni eléyìí tá a gbà yìí. Nígbà tá a gbà tán, a rí igi tó dúró láàrin àpáta. Mo béèrè pé bó leléyìí ṣe jẹ́. Ìdáhùn tí wọ́n fún mi, mo tẹ̀ sórí fóònù, mo tún fi fóònù mi pamọ́. Torí nígbà tí wọ́n ti fi tó wa létí wípé ìmí wákàtí méjì gbáko lórí òkè ọ̀hún, mo ti wò pé fóònù ni ó pè mí láti fi wọn ṣe àkọsílẹ̀. Gbogbo bí mo ṣe ń lọ náà làǹtí Adéọlá náà ń tẹ̀síwájú. Ẹ rí i pé a ti gba àárín àpáta ẹlẹ́ẹ̀kejì báyìí. Wọ́n wá ń béèrè pé ṣápá ọ̀tún ni káwọn ó yà sí ni àbápá òsì. Wọ́n ní apá ọ̀tún là á gbà. Nígbà tá a lọ báyìí, a ti rìn wákàtí kan àti ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ó ti rẹra. Àwa sinmi díẹ̀ lápá bí. Àwọn bá tún ṣe rántí pé a mọ̀ ní láti padà dé Ìbàdàn lọ́jọ́ náà, a tún gbéra dìde. Bá a mọ̀ pàṣẹmi pọ̀ nígbà bá délé. Bẹ́ẹ̀ bá kíyèsí ẹ rí i wípé iṣẹ́ pọ̀ lórí òkè ọ̀hún, àmọ́ nǹkan tí mo kàn fẹ́ ké fi hàn ní kẹ́ lè rí wípé òkè tó ga ni. Ẹ bá sì kíyèsí gbogbo àwọn èèyàn tí ń kọjá bẹ́ẹ̀ rí i pé ọkùnrin àti àwọn ọmọ kéékèèké ni. Bóbìnrin ò bá jẹ́ Akoninuabo kò lè gun òkè ọ̀hún. Àǹtí Adéọlá lọ, wọ́n bọ̀ gẹ́gẹ́ bí Akoninuabo. Ẹ kú ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí yín o.